Amlafis Olakunle Taiwo Badiru Kajiro Jaya Koko Elejigbo ti ni Langbasa. O seun baba. Kini pataki Ishese ni ete abinibi wa? Ah. Pataki Ishese ninu ede abinibi ni wipe Ishese ni o mu asa ti ise Yoruba lo mu lowo. Gbogbo e lo wa ninu Ishese asa. Abinibi wa, ise wa, inu Ishese lo wa. Tori Ishese je ikan ninu awon esin ti o ti wa lataye baye ki awon esin meji to ku ko to de. So ohun ni o di culture ati custom ati tradition awon odi ni. Ki wa ni o de se pataki ninu Ishese ninu ise awa Yoruba. Okay, ni le Yoruba ki wa ni pataki Ishese o kojo laarin awujo awon ede ni. Ah. Ihun to kojo po gan to kojo o po ja ti sugbon ma kan summarize fun yin ti o ba si Ishese ni gbogbo awon tradition customs awon asa awon orisa orisirisi to wa nle Yoruba ati pare to ba de pare o ma ni kan se lara awon omo Oduwa o ma ni kan se lara won. Because won ni ni ori ofe lati mo nkan ti o sele ni oro o ise ati asa ni ile Yoruba won ni mo nipa awon osa orisirisi orisa orisirisi lo wa nle Yoruba osa po gan ni ile Yoruba to de je pe gbogbo e o de ni iwulo ni ile Karojire lo ni itumo ni ile Karojire. Baba bawo ni Ishese o se le pe asa Yoruba laruke. Ah. Ishese ona la nri yi o le gbe asa Yoruba laruke tori pe lara Ishese ni asa wa gbogbo bi a se bi a se ngoso nile Yoruba ni asa na ni gege bi oba ile Yoruba e ri pe mo akaja ni latara Ishese ni. So awon iwasi papa gege bi omo le Oduwa Ishese ni role lati play nu e tori iwo to ba gba lori Ishese ilu e iberu wa tori pe awon nile won wa won a de ma dasi oro e. So o ni se lona popo laarin ninu ile Yoruba lakoto ngogo baba wa kini amọran si ijọba Eko lati ma fun odun Ishese yi gege bi awon yoku bi olu bi isimi. Well ijọba ipinle Eko o fe kon fi Ishese sere won ma n gbiyanju lori pe Ishese naa bi o se ma lo. And appointed every man ni pe there's a ministry ti o se akoso lori oro Ishese on la pe ni ministry of arts and culture. So iyan fi won pe won gba pe Ishese wa o de lati mule ni pe ni ori oro ti o ide awon ijoba awon onisese gangan latori olori won worldwide general Ifasegun Elegunsi won ti n gbegbese lati ba ijoba soro lati le ri pe bi won se nse ni Osun lapere ti won fun lode ko ma sele le ko be won ti ba wa balaye na soro apaju lo awa titi osa ni town hall meeting ti house of assembly wa to pe lanu mo wa nbe mo se fi to leti pe ki won fun Ishese na pe ki won fi se Ishese lati le pe ijoba ipinle Eko o fun awon Ishese na ni olede ori pe they are also a religion bi Muslim ati Christian se n lo de lawon akoko odun kan odun ti won o je kan fun awon olede eh la pe listing governor lani. So
lagbara olohun eh to ti to tin se bo eh ibi to ku si olohun a fun won se won a gbo se to kini amoran yin si ile yoruba gege bi o gege bi ojo amọ̀ràn tèmi sí ilẹ̀ yorùbá gẹ́gẹ́ ọjọ́ tèmi ni pé gbogbo ibi tí ìṣẹ̀ṣẹ̀ wà nílẹ̀ yorùbá kó má jẹ́ kó parẹ́ torí pé nǹkan gbòógì ni ìṣẹ̀ṣẹ̀ jẹ́ nílẹ̀ yorùbá nǹkan tó kó mọ́ra ó pọ̀ ju nǹkan tá má jẹ́ kó parẹ́ lọ ìfún èdè abínibí wa yorùbá yìí bára ìṣẹ̀ṣẹ̀ ni so tí a bá jẹ́ kó parẹ́ ọlọ́run má jẹ́ kí ẹlòmíì o ba se wa se so and ba wo most of the distinct on ni yoruba ti a ka kun yi e ba wo brazil orisi si la ma dun social media ti wa e ma ri bo se gbe la ruge won ma kifa won ma se gbe lo si si so won mo value won mo ta won benefit ni be ni won mo iwulo e laarin ilu won awata wa ni so wa je ka je ko pare so e mo bi si gbogbo le yoruba ni pe ise se ìṣun tó gbọdọ̀ parẹ́ ní ilẹ̀ kàárọ̀ jùlẹ̀ ẹ̀ṣun bàbá wa lẹ́ẹ̀kan sí orúkọ yín fáwọn tó wà ní aláìlúwà ọba abdulhafiz ọlákúnlé taiwo badiru kájẹrọjayé àkọ́kọ́ elejigbo ti ìlú langbasa ní ìjọba ìbílẹ̀ etí ọ̀sà local government area of lagos state nigeria ẹ̀ṣun sáà ẹ̀pẹ́ fún bàbá wa.